mo tún kí yín lónìí ẹ̀yin ará wa ọ̀dẹ̀ òdùn bí a kú bójú ọjọ́ ṣe rí. Mo tún ní kí yín lónìí pípẹ́ kú dédé àsìkò yìí ni kí n sì tún mú wá ṣe tí ìgbọ́ wa ọ̀rọ̀ àwọn bàbá wa, àwọn àsámọ̀ ọ̀rọ̀ tí peni ṣàkíyèsí, tí peni wá sí ipò ọgbọ́n. Ẹ rántí ohun táwọn bàbá wa wí ni wọ́n wí pé ẹni tí ó bá sùn ó di dandan kó kọ́kọ́ tó gbé. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé bọ́mọdé bá wu eyín ọmú ìyá rẹ̀ ní kó fi gé jẹ. Ẹni tó so ewúrẹ́ mọ́lẹ̀ ó di dandan kó sápákí fún un. Àyàfi bó bá ń wá ìsọnù nìkan ló kù, tàbí kó ṣènáwó oúnjẹ àràkálé fẹ́ranko ilé oníwèrèwèrè. Ọmọdé yìí pìtàn ìpàrí ẹ̀. Nígbà àtijọ́ kò sọ́mọ tí mọ̀gbà tí wọ́n fa ìyá òun lé ọkọ lọ́wọ́. Ìyàwó yìí wá bọ́kọ ńlé, ẹsẹ̀ tútù sì ní aya ní gbé wọlé ọkọ. Ó ti wá dà bó ti dà yìí, ayé ti da ayé òyìnbó àti ń fojú egbò tẹ́lẹ̀. Nǹkan ti ṣe o, a ti pàṣẹ sétí, kò sẹ́kún ìyàwó mọ́ láti lé òbí lọ sọ́dọ̀ ọkọ. Ọkọ gan ò sájáde kú òun lé mọ́ pé ìyàwó tuntun ọ̀sìngín ń bọ̀. Lẹ́yìn ìgbà tíyàwó bá ti wọlé, kọ́kọ́ ó wá wọlé dé òun pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ kí wọ́n sì wá máa yọ̀ dáwọ́ ọ̀dùnnú. Lẹ́yìn ayọ̀ ìgbéyàwó tó nílùú ti lù, tó lórin ti kọ, oníjó ti jó, àwọn abániṣe ti so ohun gbogbo tí wọ́n fẹ́ ṣe. Síbẹ̀ sì wá rántí pé àwọn ìyàwó ò sun ẹkún kúrò nílé òbí wọn mọ́ lóde òní, èyí ń lọ sílé ọkọ. Kò sí pé obìnrin ń bu omi sí ẹsẹ̀ ìyàwó tuntun láti gbà á wọlé di ara wọn mọ́. Ǹjẹ́ èyí ṣẹkún tíyàwó ò sun jáde nílé òbí rẹ̀ lọ́jọ́ kìíní àná? Ní ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe wá ń padà sun ẹkún lọ sílé bàbá tó bí wọn di dálémosú, di single mother kẹ́yìn. Táwọn ẹbí ọkọ sì wá ń fi omi ṣan ẹsẹ̀ ìyàwó pé ẹjọ́ máa kẹ́sẹ̀ rẹ̀ lọ, ẹ fomi ṣan ẹsẹ̀ rẹ̀ dáadáa o, ẹlẹ́ṣẹ̀ òsì. Ọkọ àwọn èyí ò sájáde ńlé mọ́ pé kí aya kó kọ́kọ́ wọlé kí wọn ó tó dé, àtàwọn àtọ̀rẹ́ wọn kí wọn ó jọ dáwọ́ ọ̀dùnnú. Ṣé kì í wá ṣe àìsájáde ńlé akọ lọ́jọ́ kìíní àná ló fà á tọ́pọ̀lọpọ̀ ọkọ fi wá di ó sáńlé lásìkò yìí, nígbà tí ìdààmú bá ti pọ̀ jù látọwọ́ aya tó fẹ́ gbẹ̀mí wọn? Ṣé gbogbo ohun táwọn bàbá wa ń ṣe ń gbà náà ló lòdì sí ṣẹ̀dá wa ni, àbí ọ̀làjú ló ń sì wá tì? Ojú àlàjù, ẹ̀sìn àsìgbà, ṣé kò ti máa ṣe wá ní ṣùtá? Mo kàn ní ń béèrè ni o. Ní ṣiṣẹ́ o, ṣùgbọ́n ẹ jẹ́ àkíyèsí dáadáa. Kàkà kí ọ̀rọ̀ mo sọ yìí mo dúró fún tòní. Ìpàdé wa láyọ̀láyọ̀. Kàkà kí ọ̀rọ̀ àbàtà ńlá ló gba èrè mi.